àti kékeré ní ti ń pọ̀ láyíyan àti pé nísìn ló ti dẹni àpèsìn àtọmọwọ́ láròbó níràwọ̀ rẹ̀ ti ga ju gbogbo ìràwọ̀ lọ àyàn ṣínà ọmọ àyàn tóyè rain wá rain sówó King Lyrics ayọ̀mí kún o onídìbàjẹ́ máwọn tó bí ọ lọ́wọ́. Ìgbà ọdún bí ọdún kan ni ìgbà ọdún bí ọdún kan ni Fáyọ̀mí kún. Ìgbà ọdún bí ọdún kan ni ìgbà ọdún bí ọdún kan ni Fáyọ̀mí kún. Àtọ̀dá mọ̀dá o mọ̀dá wàrà bí ẹja lẹ́mú bọ̀ wàrà bí ẹja òwúrọ̀ mọ́ adéwàrà mọ́ adéwàrà ṣẹ̀ṣà bí ẹjì ìyálẹ̀ ta lọ́nà mórí ìbà fọlọ́hún ọba akọ́dá ọba ṣẹ̀dá ọ̀run ilẹ̀ yàrá ọ̀rọ̀ bí dákun mọ́ pa gbogbo alẹ́kùn. mẹ́bí bọ́mẹ́ni bá lékún àádùnnú ní bọ́mẹ́ni bá lékún ayọ̀ á sì gbóríyìn fọlọ́hún ọ̀gá ògo. ẹ̀rí ọmọ Mr and Mrs Ayan tóyè ló kádùn kan sí lọ́jọ́ tó ní gángan ní King Lyrics yóò máa kú ọdún. èmi ṣí fìlà forí àdó Atanda ṣe dáńsá kí fọrún lẹ̀kẹ̀ ọjọ́. King Lyrics ayọ̀mí kún mi àtàtà ọmọ dọ̀kásì ọmọ máa kú ọdún ọmọ bá mi àpàlà o. Ẹrùn kankan ò ní gbé ọdẹ ọdún àkọ́kọ́ rẹ̀ rèé lókè pẹ́ ọpẹ́ lókè pẹ́ ọ̀dàgbà ọ̀dàrúgbó King Lyrics ibi ara pápá o ibi ara pápá la abẹ́tú ibi kìjàkìjà lábẹ́kùn òjòjò wa ní ṣòwò rẹ̀ kó má lè nájà pẹ́pẹ́pẹ́ o ikú ọ̀wá nípa ọ̀rẹ́ òwèrè òwe bí kú ò bá ti pa ọ́ ikú ò nípa àwọn ọlọ́kọ̀ tó bí ọ wálé ayé ìwọ ló làwọn lágàn o wàwá jóló ọmọ pẹ́ fún wọn ó ti làwọn lágàn orí ó ti làwọn sówó ó ti làwọn lágàn ó ti làwọn sọ́lá ó ti làwọn lágàn ó ti làwọn sáì tètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọmọ àti rẹsẹ̀ gbowó King Lyrics ọmọ àfẹ̀jì káfẹ́ wùyà ó mọ̀ pé kò sáni tó mọ èdè ìtayà ọ̀fà ẹni tó mú kọ̀ọ̀pá rẹ̀ dání ọmọ àti rẹsẹ̀ gbowó ẹ̀fọ́ Agalu ni wọ́n jẹ nílé bàbá rẹ̀ lónìí mórí ìbà lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ Ogbomoso nílé rẹ̀ ògbóṣẹ́gi ògbóṣù ní dìyàn ògbèrè wọn dọ̀lẹ́lẹ̀ ògbó àgbàdo wá sí ìpadà dẹ̀kọ̀ yangan ló fi jẹ́ pé o ògbó láti ń jẹ yán láti ń jẹ́ kàkà tó mú kọ́ yangan lé arábàrú ní ọmọ arábàrú ní ọmọ òjòlù gbèrín ọmọ òjòlù ìjàpẹ́ ọmọ àrí gangan pẹ̀lú ẹjọ́ ìyá àbàrú kúnlẹ̀ bá nílé bàbá rẹ̀ ìbàrú lòun ò mẹ́kún sun bàbá àbàrú kú ìbàrú lòun ò lè gbàwẹ̀ kókó gbẹ̀gìrì ló fọ́ létí lè ń bà rúnjọ́ sí ìbàrú bá ń sunkún àsùn dákẹ́ o ọ̀tún bàrú wọn mọ̀ fẹ̀gbẹ́ ìjọsí bàrú wọn mọ̀ fa ẹgbẹ́ fa agẹ̀ndẹ̀gẹ̀dẹ̀ bá rúwọ́n àmọ́ fẹ̀gbẹ́ ìyíndínlógún lé bàbá tó bí aláàmọ́ ẹranko tí bàrú bá tàbí ò bá kú o bó bá dojú ọdún wọn móríwọ́wẹ́ lọ bí iṣu King Lyrics ó mọ̀mọ́ kú ọdún. ọmọ làbákẹ́ ọmọ làbákẹ́ ọmọ yáyí ìdáṣọlọ ọmọ làbákẹ́ ọmọ làbákẹ́ ọmọ yáyí ìdáṣọlọ.